tó bá fi lè méjì máa jẹ́ okùn ẹ̀mí ẹ̀. ọjọ́ ṣe wọ̀ gbogbo tí wọ́n bá ní ọjọ́. táyé lájẹ́ wọ́n sọ fún ọ̀pẹ́ ọmọ you were shouting in my presence. ẹ káàsán ta ni sáwọn ọlọ́pàá ẹgbẹ́ wa. ṣé ẹni tó náwó lélẹ́yìí. ẹ sọ pé kí wọ́n kàn pósí mẹ́ta. pósí mẹ́ta ṣé àwọn wa kiri rẹ̀ àbí. ẹyọ kan fún àwọn àtẹ̀yìn àtẹ̀mí náà. Jesus. Sense. Ọlọ́run mo dúpẹ́. Mo nífẹ̀ẹ́ sí oòrùn tó mú yìí. Oòrùn tí yọ téèyàn mọ̀ gbádùn ọjọ́ ni. Mo rí bá o, olúbítì. Mo rí bá o, ọ̀sán ìbítì. Mo rí bá o, àti ìwọ̀ oòrùn gbogbo ẹ̀ gbogbo. It is fine. Hello, please excuse me. This is the man I told you about. I gave him money to do me something. He did not deliver my job. Make sure to collect my money from him. Don't worry. Make sure to collect my money. Don't worry. No problem. Baba. Ẹ̀wọ̀ mi ẹ̀wọ̀ mi. Ojú lọ́rọ̀ wa. Baba. Ṣé ẹgbẹ́ owó lọ́wọ́ arábìnrin tó lọ àbẹ́ ẹgbẹ́ owó? Tẹ̀rí mo gba owó yìí sì gba owó. Ẹgbẹ́ owó. Ìmọ̀ ẹ́. Ẹgbẹ́ owó àbẹ́ ẹgbẹ́ owó. Oòrùn tí mo sì rí lónìí yàtọ̀ sí tí mo rí. Mo gbowó àmọ́ ìgbà owó tí mo gbà ìyẹn àgbàlagbà tí wọ́n sọ pé tí ọmọdé bá ń gé gínígbò orí àgbà ló bá ń wó sí. ìyẹn àgbàlagbà ẹgbẹ́ owó. Sẹ́rí ọ̀rọ̀ mi ẹjọ́ yé yín òun kọ́ sẹ́rí òun gbọ́ ọ̀rọ̀ rẹ̀ ń jọ̀hún. Èmi kọ́ ni mo gba owó tí. Tàwa ló gbà owó. Ṣé owó? Ta ló gbé owó? Owó náà ni owó ẹ̀dá èmi kọ́ mo gbowó. Ṣiṣẹ́. Èmi kọ́ mo gbowó. Èmi kọ́. Babaláwo ẹ pè mí ẹ sọ pé ẹ ti pàdìyẹ. Mo ti pàdìyẹ. Gíríkì ni ó tóbi. Nbẹ̀nu ilé nbẹ̀nu kòkò. Mo ni mo ti máa bọ́ wá. Ilé yìí ó sì gbà. Nbẹ̀nu ilé. Mo ò tí ì yọ nǹkan kan bẹ́ẹ̀. Babaláwo ń bọ̀. Nbọ̀ lọ tí ń bọ̀. Ọya wèrè nbọ̀ lọ tí ń bọ̀. Nbọ̀ lọ tí ń lọ tí ń bọ̀. Ẹni tí ń wá ọ̀rẹ́ èké ṣèbí. Mi ìsílẹ̀. Adé àgíríkì ni bí ọmọ ìgbéjọba ni. Ó nu. Ṣé ẹni tó gba owó lélẹ̀? Ó ní. Èmi kọ́. Ó ní. Ṣé I'm talking to you? Lean down. Am I mad? Mo ti jẹ́wọ́. Am I mad? Nọkùn láì ní. Ṣé ẹni tó gbé owó lélẹ̀? Ó ní. Ṣé wọ́n lè gbé owó? Kí ló dé tẹ́ gbé owó fún abirùn tó gbé owó fún abirùn? Abirùn kọ́ o. Oya, call Anakumulayi, let me hear you now. Ìyá Sheriff mọ́. Tó bá tún sọ̀rọ̀ kí o máa gbá ẹnu ẹ̀. Wà á dẹ̀ wọ flight mode. Hello, Anakumulayi. Wọ́n ti kó wàsálátù wá. Wàsálátù. Ẹ mọ̀ bọ̀ lọ́dọ̀ àwo. Wọ́n ti ń bọ̀. You are bad guy. Ṣeré mímí ẹ ti ń lo kejì tó bá fi lè méjì máa jẹ́ okùn ẹ̀mí ẹ̀. Ọjọ́ ṣe wọ̀ gbogbo tí wọ́n bá ní ọjọ́. Táyé lájẹ́ wọ́n sọ fún ọ̀pẹ́ ọmọ you were shouting in my presence. ẹ káàsán ta ni sáwọn ọlọ́pàá ẹgbẹ́ wa. Ṣé ẹni tó náwó lélẹ́yìí? Come to the front a little bit. Come to the front. Am I mad? Sẹ́yìn náà lé ẹ ṣe sùúrù. Sẹ́yìn náà lé mi kọ́ mo náwó àfọwọ́ tó mọ́sálásí ṣe ni. Mọ́sálásí wo? Mọ́sálásí ọ̀dọ̀ wa. Bẹ́ẹ̀ ni ṣé o mọ̀ pé mo sọ fún gbà tó ń gba 1 million nítorí tí wàá tọmọ rẹ tó múra kankan kan owó dọ́ọ̀nù. Káwọn máa lo àyànjú ẹ. Ẹgbẹ́ 1 million naira èmi tún mọ́sálásí ṣe. Bẹ́ẹ̀ ni àfihàn kókó ni. Àfihàn kókó. Kneel down. Mo dáná. Kneel down. Bọ́ọ̀ tẹ̀ wọ́n ti gbá Yasin. Mo ti gbá. Oya, you come here. Criminals. Aniko, come here. Àní kò fẹ́ dà fún. Anybody ọ̀rọ̀ sílẹ̀kùn àwọn wèrè mẹ́ta ń bọ̀ wá. I will kill you right now. Wallahi is a lie. Sẹ́yìn náà lé ẹ ṣe sùúrù. Wallahi kò sí nǹkan tó kàn mí. Anakumulayi. Yẹ súnmọ́ wájú. Ẹ sọ pé kí wọ́n kàn pósí mẹ́ta. Pósí mẹ́ta ṣe àwọn wa kiri rẹ̀ àbí. Ẹyọ kan fún àwọn àtẹ̀yìn àtẹ̀mí náà. Jesus. Sense.